kábíyèsí. Lórí ẹnì kọ̀ọ̀kan gbogbo àwọn ọmọ rẹ̀ kán mọ́ kú mọ́ lọ́wọ́ àwọn aya rẹ̀ kán mọ́ ṣàìsàn mọ́ lọ́wọ́ inú Ọ̀yọ́ yìí kó mọ́ tù ú túbà kó tùṣẹ́ omi gbàgbé kó mọ́ wọ̀lú Ọ̀yọ́ ọmọ àìrí náà àìrí lò kókó ọ̀nà ayé kan sí wa àbí ló mọ́ tù ká káìsàn mọ́ ṣe kábíyèsí o gbogbo ẹni tí bá dìtẹ̀ mọ́ láì wọ́n. Àkíkà àkíkà o lọ́wọ́ gbẹ̀yìn aláṣepọ̀ ìbọ̀sẹ̀ òun wá o ọdún tá a fẹ́ ṣe yìí ọdún ẹ̀bá ìkú tá a bẹ̀rẹ̀ látòní lọ́dọ̀ọ́lá ẹ má jò òun wá o ẹjọ́ dára fún wa ní o ẹjọ́ túbà kó túṣẹ́ fún wa ní ìgbàlẹ̀ wa kó máa jẹ́lẹ̀ láwọlé wa kó máa jẹ́lẹ̀ ọmọlé wa kó máa jẹ́mùsẹ̀ káwọn rí kú láàrin ara wa lókò tó kó mọ́ dàrú o nínú ẹgbẹ́ aláṣọṣù ẹ má jò túká o àkúndé sí ni o tó gbogbo àti sọ bí ayé ìbá yín o. Ìbàlọ́wọ́ ẹ̀yin aláṣepọ̀ àkànbí ọ̀gán mọ̀ pa àlá olúmọ̀rẹ́ tẹ́tẹ́ mọ́rọ́ òmùjọba mú falàlájọ́ yé mọ̀jẹ̀mọ̀jẹ̀mọ̀ sọ́tọ́ tí mo lè kowù ní ògùnjojúmọ́ múlẹ̀ ọ̀yà súnmi lọ ìbàrẹ́ o àwẹ̀rọ ìbàrẹ́ o àyọ̀ká ìbàrẹ́ o gbogbo ẹ̀yin ajísọ̀bí ayé òbí ń lọ o. Bàálà ṣẹ̀rọ̀. Òdí ló mú ẹ o ògo ni o ogun ṣẹ́ o Ìṣẹ́gun ni o. Ìṣẹ́gun. Ẹ̀wọ̀ ni o ẹ̀wọ̀ mọ́lẹ̀ o. Bàbá wa sẹ́ mọ́ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ogun tẹ́ bàbá wa sẹ́ mọ́jì ògbérí mọ́ o. Ẹ mọ́jì ògbérí mọ́ o. Ẹsẹ̀ kìíní máa wà wọlé ìkejì tọwọ́ kò gbàgàn lórí o. Àbọ̀lá ń retí o. Ọ̀kan ó yàn ní o. Àkíkà. Olómi ọkọ mi ó bá wa ṣẹ́gun ogun kú sẹ́ ogun àrùn sẹ́ ogun àìrí náà àìrí ló sẹ́ nílùú Ọ̀yọ́ náà ọdún yìí wá dùn gbogbo wa àríwá ti ṣe arọ́nà ṣe wá bẹ́ẹ̀ ni. Àkíkà. Tó fi wá túbà tó fi túṣẹ́ fún wa ẹgbẹ́ ayé ẹgbẹ́ òde ọ̀rọ̀ akọ̀bí ìpẹ̀lẹ̀ sáré pẹpẹ mọ́rùn tàná ìyálóde lẹ́kọ̀ọ́ ọkọ mi dákun ẹ bá wa ṣe ọ̀kan a lè mọ̀ sábúrú kan fún abábá ti mọ̀ wà bẹ́ẹ̀ ni ibi mímọ̀ ni líle rẹ̀ látẹnu àwọn ìyá ni ló bó sí. Ìbò ni epo lílọ́kọ̀ dálé. Ọya. Kálákà máa bọ̀ lọ́dọ̀ wa. Má bọ̀ wá. Ọya kí ni ètùtù ọdún? Ètùtù ọdún gbà. Ètùtù ọdún kí ló gbà? Ọya. Ìtọ́ gbà náà ni pé ẹran. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́. Ẹ̀la obì kún. Olómi ọkọ mi ntọ́dún fi rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gẹ̀dẹ̀ oyin Àtìgbín. bẹ́ẹ̀ ni àtìgbín ìwà Ọ̀pọ̀lọpọ̀ epo pupa. omi ẹkùn ìwà olómi ọkọ mi ẹ̀kọ́ obì Eku. àkà ẹnìkan fi rú ẹbọ ọdún yìí bẹ́ẹ̀ ni òun lọ bẹ́ẹ̀ o olómi ọkọ mi gbàgede obì mẹ́rin oníkan lọ kó fún àwọn ọlọ́run ìlógún gbogbo wa fi ṣẹ́ lọ́dún yìí bẹ́ẹ̀ ni. Àkíkà. Àkíkà o. Ẹ bá ti á ṣe báwọn
ogun wa ó wá ṣẹ́ Fọlá náà ká fọkàn balẹ̀ bẹ́ẹ̀ ni bàbá ti ṣe. Wálé àwo wálé. Àkíkà. Tó takété owó sí asomọ wa ni. Owó ètùtù. Àwọn olóòṣà ni wọ́n gba ẹbọ ọdún yìí. Olórìṣà ni olójú olórìṣà o torí gbogbo wa lolórìṣà. Òòṣà Ọbàtálá ni ó gba ètùtù ọdún yìí. Àwọn Ọbàtálá ni. Kò mú. Èwo l'Ọbàtálá èwo l'Òòṣà. Ẹlẹ́gbà Elésù Kò tí ì fi sù. Ẹja máa lé lọ Ṣàngó ní ọgbà. Àlàáfíà ó táyé ó tọ̀run kò sí fíafíà àwọn oníṣàngó àwọn náà bá wa ṣètùtù ọdún yìí bẹ́ẹ̀ ni. Àwọn tó fi ṣẹ́ bẹ́ẹ̀ ni. Ẹja tó máa lé lọ. Ọlọ́sùn. Ọ̀sán. Ọ̀sùn ni ká gbé fún. Àwọn ológun ni ká kó fún. Tó olóògùn ọkọ mi. Ìwà. Àgbọ̀nràn bí ní Ọ̀yọ́ ẹ̀mọ̀rọ̀ tẹ́ tó ń bọ̀ lọ́rọ̀. Èṣù ni ká gbé fún. Àkíkà. Ẹ̀rí nǹkan tó rò. Nǹkan tàbí o. Ọmọ náà ló kó lè ẹni tó gọ̀ ní ọ̀rọ̀ náà o. Èṣù máma ló kò lè ẹni tó gọ̀ ní ọ̀rọ̀ náà o. Èṣù máma ló kò lè Àti títí tẹ́lẹ́gbẹ́lẹ́ o. Obì ọlá ìwọlá ikú bàbá yèyé ní o. Kábíyèsí o. Ẹ jẹ́ kẹ́mi. Aláàmọ̀ àtẹ̀lẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ó pẹ́ láyé tó gbogbo tí ń dùn nínú ẹ má dojú bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ má dojú rè ó fọ́. Ẹ má jẹ́ kétì lójú. Gbogbo báwọn bàbá rẹ̀ ṣe bá ṣẹ́gun láti ilẹ̀ wá ẹ jẹ́ kó tútù bàbá tún ṣẹ́gun báyìí. Ẹ̀yin èkúrú ayé èkúrú òde ọ̀run ẹgbẹ́ ayé ẹgbẹ́ òde ọ̀run apọ̀ bí ẹ̀kọ́ ẹni. Elépo ọkọ mi gbọ́ padà lẹ́yìn ọ̀la ìwọ̀lá ọ̀sẹ̀. Ẹ jẹ́ kẹ́mi rẹ̀ ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí í gùn. Ẹ jẹ́ kó ní bá ti ṣe. Títí rọ́nà gbégbá ìjọba rọ́nà gbégbá. Ìlú Ọ̀yọ́ ẹ má jò tú ká mọ́ lórí. Ẹ má wàá jó pokùnso. Àìsàn káìsàn tí mú yàn tí lè fi rí kókó tí ń ṣe wọ́n ẹ má jò lè wọnú ọ̀la ìwọ̀lá ọ̀sẹ̀. Gbajú sọ bí ayé. Orí àkọ́dá ẹ bá ṣe o. Àgbẹ̀ gbogbo òkú, àgbẹ̀ gbogbo òru, àgbẹ̀ gbogbo òṣò, àgbẹ̀ gbogbo kíre gbogbo kó bẹ̀rẹ̀ sí máa tó ọlọ́ọ̀ni. Kábíyèsí o. Ẹgbẹ́ ò padà lẹ́yìn bàbá ni o. Ẹgbẹ́ ò padà lẹ́yìn. Ẹgbẹ́ náà kò dúró tì wọ́n. Ẹgbẹ́ ò padà lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ọ̀kan náà. Bẹ́ẹ̀ ni olóògbé ọkọ mi aláìwọlé ọkọ balẹ̀. Ọ̀kan náà. Ohun wá kan bàbá báyìí ohun ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí kàn wọ́n ire gbogbo bẹ̀rẹ̀ sí dé inú ìlú ààfin yìí kò túká kò bàjẹ́ bẹ́ẹ̀ ni. Ìwà wa Tí gbogbo nǹkan ó fi tùbà tí ó fi tùṣẹ́ èkúrú ayé èkúrò ní ọ̀run gbàgede èkú alárò àtẹ̀kù funfun ní kí bàbá ó lọ fọ́n. Àkíkà. Bàbá ò ṣe kúrú. Bẹ́ẹ̀ ti gbọ́. àwọn kan Tó ẹ wá fòbí yìí ṣe fún wọn. Bàbá ṣe tutù lọ́wọ́ láàpò pẹ̀lú tútù. Lẹ́sẹ̀ kí ní bá wọlé ìdá lọ́wọ́ wọn ẹ bá lórí ìdáàbò. kò ní ìdí ogun nǹkan dódòdódò ni wọ́n máa fẹ́ gbẹ̀ wọn jẹ ogun ó sì máa ṣẹ́. Yọ̀yàn o. Ọ̀kan náà. Wọ́n bá ti ṣe nǹkan pé wọ́n bẹ̀rẹ̀ sí dùn. Àkíkà. Àbọ̀rẹ́ o. Tó Orí ẹ kọ́kọ́ sọ. Kànáńgó ojú àbátà ọkọ wa wí mọ́mọ́ sílẹ̀ ṣèṣù bẹ́ẹ̀ lọ́sẹ̀ rẹ̀ lẹ́gbà lóbi ọlọ́mọ ṣèṣù mọ́sẹ̀ rẹ̀ mọ̀ lóyìn láì tètè Ẹ̀tẹ̀yé mọ̀. ẹja gbogbo kájà tán. Láfọ̀rì ìdíjọ́. Kó bẹ̀rẹ̀ sí máa dùn. Àṣẹ o. Mọ̀jà fi rẹ̀. Àkíkà. Àkíkà ìjò. orí mi ògbélé o ọkọ mi lé Àdó kí lára rẹ̀. Adé tẹwọ́ mọ̀ ọ̀ya. Lóhùn rẹ̀ o. gbà láṣẹ.
ayọ̀ ní ẹjọ́ pa wá lọ́dún yìí. àṣẹrò kámẹ́rà tẹ̀yìn. Àkíkà. Ṣé báyìí? Ó ní ẹjọ́. Ìlú Ọ̀yọ́ ẹ má jẹ́ ó túká o. Ìlú Ọ̀yọ́ bá túká inú ilé kálukú wa ẹ má jẹ́ ó túká o. Ẹ má jà rógun gbàmígbàmí o. Ogun náà ẹ má jà rí. Ogun ìjà omi ẹ má jà rí. Ogun òdì burúkú ẹ má jà rí. Èkúrú ayé òkúrò òde ọ̀run àlùjànnú ayé àlùjànnú òde ọ̀run gbogbo ogun kó fún lọ́wọ́ òkú lọ bẹ́ẹ̀ dìde ẹ bá wa ṣe alábàárà. Ọdún tẹ́lẹ̀gbẹ́ fẹ́ ṣe yí àṣeyè ní kọjá fún wa o. Kíkálukú ọmọ gbé nǹkan rẹ ṣe. Ta nínú ilé ìdùnnú o. Olómi ọkọ mi. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí jáde. Gbogbo ìlú Ọ̀yọ́ káríkárí gbogbo ìpínlẹ̀ bá wá síbẹ̀ kó wọ ìlú Ọ̀yọ́ lọ. Gbogbo àwọn tí ṣe fẹ́ lọ. Bàálà ṣèrò. Wà ní o. Kò sí wàhálà nú ayé wa ká máa dúpẹ́ ká máa yọ̀ kí gbogbo ìlú Ọ̀yọ́ máa bẹ̀rẹ̀ sí dúpẹ́ gbogbo àwọn èèyàn wa ti bá lẹ́yìn òní kí wọ́n bẹ̀rẹ̀ sí sí. Àkíkà! Àwọn ẹlẹ́gbẹ́ àwọn Ṣàngó. Bẹ́sẹ̀ kìíní bá wà. Àwọn ọmọdé ló ń dára fún ilẹ̀ wa wá. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ o. Aláàánú wọ́n rà lọ́wọ́. Àṣẹ yọ́yàn o. Gbá àṣẹrò. Ìwà tó wílẹ̀ gan-an ló tó wí ní ìsìn náà. Olómi ọkọ mi ìkìlọ̀ ń bẹ fún wọn lu Ọ̀yọ́. Bí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ yìí. Sìgá alẹ́ àti fún mú kí wọ́n mọ̀ mú mọ́ báyìí lálẹ́ mọ́. Bẹ́ẹ̀ni ọdún. Lọ fi wí bẹ́ẹ̀. Mo yé rúfin. Àkíkà lẹ́yìn. Ọlọ́run jẹ́ wọ̀ ẹ̀yà mẹ́rin láàmì wí fún àforíwó dúkà. Ọ̀rẹ́ wọn bá wa gé wọn gbọ́. Ọ̀sẹ̀ tí ó sì ká yọ ọba. Bàbá mi bá ń gbé dání. Àlàmú onífádé àjèmí ìgbà rẹ̀. Àjàní ọmọ ológun ìgbà yín. Ìyá mi ìgbà rẹ̀ o. Ìwórè o, ẹ bá wa wọ́ kú o. Ẹ bá wa wá lọ. Ẹ bá wa wọ́ fóònù ilé ẹni tí ẹ má jọ gbómú gbogbo wa o. Tó bá ṣe gbóyè ní ẹbọ náà fún. Ẹjọ́ dà o, ẹjọ́ tó di ọmọ ẹjọ́ ṣe sí olóore. Kófí lè kú fún. Kófí lè já fún. Àdàkan lẹ́bọ̀ pàápàá. Béèyàn bá lẹ́bọ̀ ọmọdà ńlé wa. Ìwọ àwórí olúwa rẹ. Obì abìnà sólúwẹ̀ lọ́rùn. Àpáàdì ní ṣáájú fọ̀nà. Iná ní ṣáájú ènìyàn bá fọ̀n. Lójú ganigani ní gbèsè. Ìyá mi, abọ̀rọ̀ ṣe lóòjọ́ wàrà. Ọ̀rọ̀ tí èdè sọ lójú mi pàtó àwọn ọmọ káyé. Abánisọ̀rọ̀ mọ́mọ̀ tán ló jẹ. Ẹ̀yà tún alórí ṣe. Ẹ̀fàyà kí aláyà kọ́ dẹ̀rọ̀. Ìbànújẹ́ ìwé ẹ̀rí ni ẹjọ́ jẹ́. Gbogbo tí ṣe bí ìbànújẹ́. Ọkọ mi ó sì bá ń gbọ́. Ọ̀dọ̀ ọwọ́ yín. Ẹ bá wa ṣe ilé ayé wa wọ́n jẹ́ ọ̀dà àbò. Ọ̀gẹ̀dẹ̀ rẹ o, ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ o. Ara ẹ ní ọ̀gẹ̀dẹ̀ mọ́jàró ni gbogbo wa. Ní owó ni ẹ ti já mọ́ mọ́wọ́ ní. Àṣẹ ọlẹ́sìn lọ́yà máa wúre tì ẹ́ ní ọ̀sán. Bó wí bẹ̀rẹ̀ àṣẹ gbẹ̀rẹ̀ bó wí bẹ̀rẹ̀ àṣìṣe gbẹ̀rẹ̀. Èyí ò wí fẹ́ kò lè kó o gbọ́. Èyí ò wí kó ní yàyà sàádọ́ta nínú owó. Ìrànwọ́ ọkọ̀ kẹ̀kẹ́. Abíámọ̀ kágele oṣù. Mọ̀nàmọ́ná tẹ̀rí òun kọ̀ Ṣàngó. Gbogbo bá bí àrọ̀ ọ̀rọ̀. Ọlọ́mọgbọ̀n kọ́lé oní Ṣàngó. Ló bá làwọn òmẹ ní ó kọ́. Ebórí àrùn kó bá lẹ́nu bàbá rẹ̀ ni. Ọwọ́ Adékòyẹ ni àwísọ̀lọ́ ọmọ sí onígbọ̀wọ́ àjọ. Ẹ wá wò sá tí Elédùmarè fi sí ọmọ rán. Eré òní fi sí ọmọ rẹ̀ lẹ́nu. Ọlọ́mọ àdúgbò tàbí àṣà fòótọ́ ọdún fẹ́rù ìpàkalẹ̀. Kò sẹ́sí òsí ọba ní jó dúró. Eré òní fi gbogbo wa ṣe sí fẹ́ẹ̀nì kan. Nítorí oníkálukú wọ́n ń bẹ lọ́jà àwọn apàtẹ aṣọ. Ìyá oníkálukú wọ́n ń bẹ lọ́jà àwọn apàtẹ ìlẹ̀kẹ̀. Owó làbí ajé
ẹyẹ lórí òsì tí gbé ń bà àti ọmọ owó làbí àgbo kò sí dáàbò lè kí dáṣọ bí ẹ̀kú ẹ̀yẹ rọ́bì ní sọ́wọ́ ará àgbo ẹkùn ará àgbo àtà. Akérèjọlá wá bá wá sí àwọn yóò lè dá sí òsì ìkéré ogún hàn lájò kò wá sí ọlájò ó bàjẹ́ Akérèjọlá lóore súnmọ́ àwọn òṣè ìwọ̀n lúlà sọ̀sọ́ lè Kérèjọlá. Àwọn ọmọ adédè jẹ́ àkàndínlá ń sẹ̀bọ̀lá lọ́kùnrin kẹrẹ́. Bọ́ọ̀mà kan bí owó bí ẹgbẹ̀fà bọ́ọ̀mà kan bí owó bí ẹgbẹ̀dínlógún ó ní gbogbo lọ́wọ́ fún gbogbo bí lọ́wọ́ òsì ó ní mo wá mọ́ olówó àdépàtẹ ṣàṣeyàn nínú ọmọ níbẹ̀rù ọmọ báwọ́ Adédèjì Àkànbí nínú ọmọ ẹ̀ tó bá ṣòro ìgbà tí ó ṣòro lè fi kí ọkọ̀ bárò mẹ́ onídàájọ́ ọkọ̀ àdépàtẹ ọmọ rẹ̀ báwa ẹ̀ wọ̀ dẹ̀dẹ̀ Adédèjì báwa ẹ̀ wọ̀ kọ́lé ojú tẹ̀ fún sọ́wọ́ ẹ̀ wọ́n máa ń ṣòro. Àtàtì wèrè tó kí bẹ́ẹ̀ ẹ̀sọ̀ parada ti jẹ́. Ajáde ìdẹ́pọ̀ ọmọ ìjọba ti wèrè. Ẹ̀yà wà báwa ti àwọn yóò lè dá sí. Ebe ìkọlù lálẹ́ àṣẹ. Ọmọ orí Àkànbí ní ìṣẹ̀bọ̀là ń rọ́kùrù kẹrẹ. Wọ́n ní tàtí wèrè tẹ̀kú tẹ̀lé. Àsùnparadà ní sígí àjà. Abíámẹ́ ẹgbẹ́kùn ọmọ rẹ̀ bọ́mọ tàtí wèrè. Bílẹ̀lẹ̀ bá wà ẹ̀wọ̀ òde ẹ̀kúlẹ̀lẹ̀ bá wà ẹ̀wọ̀ dẹ̀dẹ̀. Àtẹ̀tẹ̀dẹ́lẹ̀ bá wà ẹ̀wọ̀ ọ̀kánkán lé. Ojú tẹ̀ fi sọ̀wọ́ ẹ mọ́mọ́ fi sùn lọ. Sàn díẹ̀ ju tó kó bó tó sì ná sàn díẹ̀ ju olè lọ. Àwọn ògúnjọ tẹ̀ sàfẹ́ bá wà dógbò pa oníkà kan. Ẹ̀yà wà bá wà sí àwọn yóò lè yá sí. Ẹgbọ́nú ẹgbẹ́ wa bá wá sí àwọn yóò lè dá sí. Ẹ sáàtì wà àgbẹ̀bọ náà délẹ̀ mú. Ẹgbọ́nú ẹgbẹ́ ẹ máa sọ àtọ́yé ẹgbẹ́ lápò ìpèrò mọ̀ ọlọ́mọ tí bá tó jẹ béèrè. Ẹlẹ́gbà ni. Ẹ̀bùn kan máa rò ó. Ṣàkọlé èṣù láàdú àjọngọ́lọ̀. Ọ̀kan. Nta àmàlà ń bí yín. Nta àtúmọ̀là ń bí yín. Ọ̀kan. Gbangba. Omi ń kọ́. Gbangba ta. Ó ní gbangba ta. Ẹ̀bùn kan máa rò ó. Gbangba ta ló Ó ń lọ. sàkẹ́ lọ́dọ̀ ọmọ ọ̀dọ́ sílé. Ẹ̀rọ ìjẹ́bọ̀ náà lọ́dọ̀. Ebi kànáà ló ní jẹ́bọ̀ ní sáwọ́. Àtàkùn ní jẹ́bọ̀ ní jẹ́bọ̀ pọ̀ mí. Ẹ má jẹ́ wọ́n lé àpèrè fún wa o. Ẹ má jẹ́ wọ́n lé sókè fún wa o. Ìgbà sẹ́yìn ayé wa ẹ má jẹ́ ọjà rú o. Ìgbà òkè ká máa bẹ̀ bá ìgbà ní ọ̀la sábà. Ẹ bà mí gòkè, ẹ bà mí gòkè.
Àgàtì òrí bí ẹjọ́ tó wẹ̀ láwọn kéwékéwé mẹ́jọ kéwé sàpàsàpà mẹ́jọ sàwọn àgbà. Ẹ̀yin wà ní ẹ̀jẹ̀ jẹ́jọ́ délé òde òkè. Ìrànwọ́ ọ̀rọ̀ kẹ̀kẹ́, abiyamọ gbàgbélé oṣù àkùjẹ́lẹ̀ ó yá ẹni ẹni tí ó gbé àwọn ẹ̀rọ láti ẹgbẹ́ tó sí ìwọ
Thank you.